ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá àwa ni ògo adúláwọ̀. Ìwọ ni, àwa ni, ẹ̀yin ni, gbogbo wa náà ni ògo adúláwọ̀. Ẹ káàbọ̀ sí orí ètò ti àṣálẹ́ yìí níbi tí a ó ti máa sọ̀rọ̀ tí a bá dé ilẹ̀ wa irú ìgbé àlàáfíà wo la fẹ́ gbé. Ṣé ká débẹ̀ ká di olókùnrin ni àbí ká débẹ̀ ká di ẹni tí ó ní àlàáfíà rẹpẹtẹ, tí àlàáfíà pọ̀ rẹpẹtẹ. Ní ayé àtijọ́ tẹ bá rántí orin kan tí Ebenezer Obey kọ, ó ní ikú dí méjì èpin ni ẹ̀yin ènìyàn kí láyé ṣe ń lọ sí ayé tàwa yìí ó tojú sí mi. Láyé àtijọ́ nígbà wọn bàbá wa àwọn ènìyàn wọ́n ń pé 100 ọdún tàbí kó lé díẹ̀ ṣíhun. Kíkú tó ṣòro 100 ọdún tàbí kó lé díẹ̀ ṣíhun. Kíkú tó ṣòro ṣùgbọ́n tòde ìwòyí o ó tojú sú mi o. 30 ọdún ìyẹn la fẹ́ àfẹ́ ni tó máa kú ní rèwerèwe mọ́ nílẹ̀ wa nígbà tá a bá dé ilẹ̀ wa. Àwọn tó máa darúgbó, tó máa dàgbà, tó máa dòpó, tó máa fi èrìgì jòbì, tó máa fi ọwọ́ pa ewu, tí wọ́n máa fi ọ̀pá ṣe ìkẹta ẹsẹ̀ wọn. Òun la fẹ́. Àfẹ́ àwọn tó máa dàgbà, tó máa di liability sí àwọn ọmọ ọlọ́run. Ọ̀nà tí a fi ní gbogbo nǹkan báyìí tá a fi wá ní disability táwọn ọmọ wa lọ́rùn ó náà ni à ń lé ní bíbáyìí pé kí gbogbo nǹkan lè lọ bó ṣe yẹ kó lọ, kí gbogbo nǹkan lè rí bó ṣe yẹ kó rí, kí àlàáfíà kó lè jọba nínú ayé gbogbo wa pátápátá. Lẹ́ẹ̀kan sí ẹ káàbọ̀ sí orí ètò ti àṣálẹ́ yìí. Mo ní àlejò pàtàkì kan tí a ó jọ máa fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Onímọ̀ ni wọ́n, ọ̀jọ̀gbọ́n ni wọ́n pẹ̀lú, nítorí pé ẹni tó bá mọ nǹkan ṣe náà la máa ní kó ṣe, ẹni tí ò bá mọ̀ ọ́ ṣe a gbọ́dọ̀ ní kó ṣe. Irú ìgbé àlàáfíà wo la fẹ́ máa gbé nígbà tá a bá dé ilẹ̀ Oòduà? Irú ìgbé àlàáfíà wo la gbọ́dọ̀ máa gbé láti ìsinsìnyí lọ tó bẹ́ẹ̀ gẹ́ tó yẹ pé a máa fi ojú rí ọmọ wa. Àwọn kan wà tí wọ́n ní bàbá mẹ́ta, àwọn kan wà tí wọ́n ní ìyá mẹ́ta. Kò wọ́pọ̀ mọ́ láyé òde òní kéèyàn ní bàbá mẹ́ta tàbí kó ní ìyá mẹ́ta, kó ní ìyá, kó tún ní ìyá, kó tún ní ìyá. Àyìn tẹ́ wà lórí ètò nínú yín ẹni tó bá ní ìyá ẹ tẹ́ sí mi, ẹ jẹ́ kí n mọ̀ yín, ẹ jẹ́ kí n gbọ́, nítorí pé kò ń ṣe ohun tó wọ́pọ̀ mọ́ rárá ní ayé òde òní. Nǹkan ti yàtọ̀ rẹpẹtẹ. Ikú ti di méjì èpin ni bí wọ́n ṣe ń sọ. Kí láyé ṣe ń lọ sí ni wọ́n ń pè é. Lálẹ́ yìí mo ní ọ̀jọ̀gbọ́n mi kan ní ìkàlẹ̀. Ìyáàfin wa ni wọ́n máa ń wá ní gbogbo ìgbà náà máa wá gbogbo àtàwà ti pè wọ́n pé ẹjọ́ àǹtí ẹ máa bọ̀. Wọ́n kì í fi nǹkan kan ṣe méjì, wọ́n máa ń jẹ́ wa náà ní gbogbo ìgbà ni. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Elédùà pé àárín wọn bá àwa là ń pè wọ́n, àwọn ló ń wá nígbò tá a dẹ̀ ń pè wọ́n, ìṣẹ̀lẹ̀ ibi kankan ò ṣẹlẹ̀ sí wọn, wàhálà àtàlà àti ìdààmú kò wọnú ayé wọn.
kí n tó fojú wọn hàn ẹ bá mi máa kí wọn ní méje mẹ́sàn-án mẹ́wàá nítorí pé ẹ gbọ́ wórówóró ní ẹnu wọn náà ṣàlẹ̀ nítorí pé wọ́n mọ̀ nípa ohun tó pọ̀ rẹpẹtẹ pàápàá jùlọ nípa ìtọ́jú ara ẹni. Bóyá ìbéèrè tí máa kọ́kọ́ béèrè lọ́wọ́ wọn ni pé láyé àtijọ́ a ní wọléwọlé ní ilẹ̀ Oòduà níbo ni wọ́n wà, ṣé wọ́n sì ń ṣiṣẹ́ àbí wọn ò ṣiṣẹ́ mọ́? Nítorí ìdí èyí ẹ jẹ́ ń fojú wọn hàn. Sísítà mi tó gorgeous. Alexa. Ẹ káalẹ́ o, ṣe dáadáa ni. Ẹ kú ọjọ́ mẹ́ta, tí n bá ti réjì yín báyìí inú mi máa ń dùn ni. Onítìjú ni wọ́n máa ń tijú gan o. Ẹni tí wọn kì í tijú fún ni ọkọ wọn nìkan náà kì í tijú fún. Ṣùgbọ́n ẹ jọ ní ayé àtijọ́ a ní wọléwọlé ní ilẹ̀ Oòduà ní ilẹ̀ Yorùbá. Fún àwọn tí ò mọ nǹkan tó ń jẹ́ wọléwọlé, irú iṣẹ́ wo ni àwọn wọléwọlé máa ń ṣe láyé ìgbà yẹn? Àti pàápàá kí ni àǹfààní tó wà nípa kí ìlú ní wọléwọlé? Ẹ ṣé gan ni sà. Ọ̀dọ̀ èmi ò really gbọ́njú mọ wọléwọlé, bọ̀ mo máa ń gbọ́ láti ẹnu àwọn òbí mi pé wọléwọlé wà. Bọ̀ ìgbà tí mo ti wá dàgbà mo mọ̀ pé ní Nàìjíríà àwọn schools kan wà bíi School of Environmental Studies àbí Health Tech gbogbo àwọn nǹkan báyẹn tẹ́ pé iṣẹ́ wọn ni kí wọ́n máa lọ láti ilé sí ilé. And àǹfààní tó wà ni pé wọ́n lè wo environment ilé. Tó bá ṣe bẹ́ẹ̀, gbogbo bí ibi tẹ́fọn ń ba sí, ibi tí dọ̀tí wà, ibi tómi wà, ibi tí bóyá bedbug, mi mọ̀ bó ṣe ń pe bedbug, bí pest control, gbogbo ẹ̀ ló máa wò láyìíká. Tí wọ́n bá dẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ó máa jẹ́ kí nǹkan bí sickness, disease kó reduce because ẹyọ kọ̀ọ̀kan a lè má lè yọ gbogbo àìsàn lẹ́ẹ̀kan, pọ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan tàbí èèyàn kan ni wá bá ń ṣe lẹ́yọ̀ kọ̀ọ̀kan, chances pé a máa reduce untimely death, unnecessary death ó máa wà more increased. So irú nǹkan báyẹn ló yẹ káwọn wọléwọlé máa ṣe. Mo dẹ̀ believe pé nǹkan tó ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn. Ẹ ṣé sà. Ẹ ṣé àǹtí mi, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín nítorí pé ẹ bá mi yànnà náà bí mo ṣe fẹ́ kẹ́ ẹ sọ gangan lè ṣe sọ. Ní ayé òde òní àwọn nǹkan wà tí àwa ara wa máa ń ṣe. Onílé apá ọ̀tún akọ́lé aṣèsókèwé síbẹ̀, not far from there a ṣe borehole síbẹ̀ àbí kànga. Ṣé wọléwọlé lè gbà kírú yẹn ṣẹlẹ̀? Mi ò mọ ibi tí duties àwọn wọléwọlé ibi tó dé. Yes. Nǹkan tí mo believe ni pé tó bá jẹ́ pé a ní proper planning, àwọn téèyàn bá ń kọ́lé ọmọ láwọn àwọn ará ìjọba tó yẹ kó máa wá sínú ilé yẹn, ẹ ti draw a plan normally. Wọ́n á wo distance láàrin sockaway sí borehole. Because there's something called underground seeping of water. So tí for some reason tí wàhálà bá wà, omi tó ń jáde nínú sockaway ó lè tó bá ṣe dáadáa tó line ẹ̀ dáadáa ó lè máa seep into source of water tó ń mu. And tí ẹ bá ṣẹlẹ̀ ó máa jẹ́ kí typhoid fever. Yeah, a lot of things lè ṣẹlẹ̀, not only typhoid tó máa affect health àwọn tó wà ń bẹ̀, and that's not advisable. So I think bí mo ṣe believe ni pé mo believe pé àwọn ìjọba apart from wọléwọlé, àwọn ìjọba they have a role to play to make sure that tí èèyàn bá fẹ́ kọ́lé àbó fẹ́ ṣe kínní, wọ́n wo plan ẹ̀, and then periodically wọ́n wá sí ilé tẹ́niyẹn ń kọ́, wọ́n wò bóyá there's a variation in what was submitted to the offices and what the person is doing. So once that is done, èèyàn máa lè reduce one more person tó máa ní disease tó dẹ̀ máa kú. Ẹ ṣé
bó ṣe yẹ kán ṣe nìyẹn ṣùgbọ́n unfortunately nílẹ̀ wa wọ́n ń ṣe bẹ́ẹ̀ nítorí pé a rí ilé tó wó ní Ìkòyí láìpẹ́ yìí variation oríṣiríṣi náà ṣe sí and ọmọlúwàbí àti pàápàá jùlọ àwọn nǹkan tó yá ká gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ bí ọmọlúwàbí tí ó fi máa jẹ́ kí a pẹ́ láyé gas cooking electricity ẹlòmíì àti lọ bíríìjì iná ẹ̀ tó ń dá wàhálà lẹ́nlẹ́ ńgbà míì tó ẹlòmíì á ṣe akọ́lé kò ní fi cut out sí in case bí fuse yẹn tó yẹ pé dípò kò gbéyàn fuse yẹn ó máa trip ni they don't do it anymore. We want to avoid pandemic as much as possible. Ẹ̀yin gẹ́gẹ́ bí onímọ̀ dókítà pàápàá jùlọ nítorí pé mi kàn tiẹ̀ jẹ́ ká introduce ara yín bóyá mo bá yín introduce ara yín díẹ̀ bóyá ká padà síbẹ̀ yẹn káwọn èèyàn lè mọ ẹni tó wà lórí ètò nítorí pé people will believe in your authority more if they know who you are. So ẹ má bínú à ẹ jọ ta ni ìyàwó Dr. Pọ̀sí. Orúkọ mi ni Ọmọlàbákẹ́ Ọlátúbọ̀sún. Mo jẹ́ dókítà olóyìnbó. But kí n tó ṣe medicine, mo ti ṣe nǹkan tó ń pè ní medical microbiology. So ìyẹn fún mi ní more advantage to speak on infections on one side and my duties combined with my duties as a medical doctor. Ẹ ṣé àwọn àrùn wo ni a lè tètè dẹ́kun ní ilẹ̀ Oòduà tí a bá ń ṣe àwọn ìtọ́jú tó yẹ ká ṣe. Okay, àrùn tá lè dẹ́kun ó pọ̀ and ó wà unfortunate that as Yorubas ṣe nǹkan tó yẹ ká ṣe. Nígbà tí èmi ń dàgbà, I come from a large family. On Saturdays, everybody will be out, you're cleaning. Kò ní síbi tí mosquito máa hide. Kò sí stagnant water. Kò lè dá omi anyhow. Mo rántí pé màmá mi ń gbà yẹn, there's a piece of land. So tójò bá rọ̀ ńgbà mi tó bá ṣe síbẹ̀. I remember my mom would pour their kerosene or the oil over it. And lọ́mọ kékeré mi ò really understand the need or why she would waste oil or waste kerosene. But mo find out pé irú bẹ́ẹ̀ yẹn mosquito ò lè breathe. So níbi life cycle mosquito, all we need to do is to remove one of the regular things. Tí mosquito fi máa ń di nǹkan tó máa ń di wàhálà sí wa lọ́rùn. Tí tá bá ti lè yọ ẹyọ kan nínú ẹ̀, gbogbo èyí tó kù ò ní go on. Bí ká má jẹ́ kí gọ́tà dọ̀tí. Ká máa kó gọ́tà dédé, ká máa jẹ́ kó omi yẹn máa lọ because omi tó bá dágún ni irú nǹkan báyẹn máa ń ṣẹlẹ̀ sí. So as much as possible, we need to not allow water kó wà stagnant. Clean your environment. Tó bá jẹ́ omi, èèyàn separate omi téèyàn mu pẹ̀lú omi tó fi ń ṣe nǹkan míì. Àwọn nǹkan kékèké bíi pé kẹ́ boil omi, kẹ́ gbé sílẹ̀ kó sílẹ̀, kẹ́ yọ orí ẹ̀ sínú ike tó clean. Little things like that would help in making sure that we don't have these disease conditions. Bí ẹ máa kọ́ ọmọ kékeré tó bá ti lo ilé ìgbọ̀nsẹ̀ tán fi omi àti ọṣẹ fọ ọwọ́ ẹ̀. Wọ́n á kọ́ wọn bó ṣe ń fọ ọwọ́ because earliest memories mi ni pé we always wash our hands and a kì í fi nǹkan lẹ̀ kó dọ̀tí ẹ̀ lè ká bọ́lẹ̀ kí eṣinṣin balẹ̀. A mọ̀ pé Nàìjíríà gbóná and eṣinṣin pọ̀. Eṣinṣin dẹ̀ máa ń gbé ìdọ̀tí láti ibìkan sí ibìkan ni. So oúnjẹ tẹ́ bá máa jẹ ẹ̀ẹ́bò bẹ́ẹ̀ tí ẹ̀ jẹ́ ẹ̀ẹ́bò. Àwọn sọ̀rọ̀ nípa eku tó ń fa Lassa fever. Gbogbo ibi tó dọ̀tí ṣé mo pé tí ilé bá tún dọ̀tí tí ẹrù kọ̀ kó jọ pọ̀ eku á rí ibi sá sí. So gbogbo nǹkan báyẹn ló yẹ ká avoid ká máa yọ gbogbo nǹkan báyẹn kátẹ́gùn àlàáfíà fẹ́ sínú ilé. Atẹ́gùn bá fẹ́ sínú ilé eku ò ní ríbi dúró sí
ẹ̀fọn ò ní ríbi dúró sí. Then lẹ́ẹ̀kọ̀ọ̀kan bed tá a fi ń lò fáwọn ọmọ ńlé àbí even ti àwọn àgbàlagbà ká máa gbé sínú oòrùn kí oòrùn dry ẹ̀. Awonulé fitifiti tí nǹkan bíi bed bug mi ìmọ̀ nǹkan tó ń pè ní Yorùbá tó bá wà nulẹ̀ àwa oògùn ìdun thank you àwa oògùn tó máa fi pa á. Tá a bá ń ṣe gbogbo eléyìí díẹ̀ jẹ́ ká tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ rather than pé kí ọmọ 100 kú á wá sí 90 á wá sí 80 á wá sí 70 ká tó mọ̀ ká ṣáà bẹ̀rẹ̀. Problem ni pé ojú máa ń ro wá a kì í fẹ́ bẹ̀rẹ̀. And lẹ́ẹ̀kan ẹ bèrè lọ́wọ́ àwọn wọléwọlé mo ti bá èèyàn kan sọ̀rọ̀ yìí wípé tí àwọn local government ní Yoruba land kọ́ wo àwọn ọmọ tó wà ní gap year bí àwọn ọmọ tó ṣẹ̀ṣẹ̀ parí secondary school tó ń dúró láti wọ university kọ́ gainfully employ wọ́n lè sọ pé òkè ní bí agbègbè yìí o ọmọ bíi 10 tó ṣe dáadáa ní school ní secondary school ẹ mú wọn wá mo fẹ́ fún yín níṣẹ́ iṣẹ́ tẹ́lẹ̀ fẹ́ ṣe ni pé ẹ fẹ́ máa ṣe iṣẹ́ wọléwọlé tó bá dẹ̀ di bí ọ̀sẹ̀ méjì á fún yín lówó kan wọ́n dẹ̀ tó bá ṣe báyẹn wọ́n máa recognize àwọn ọmọ yẹn. There's a lot wrong with our society because a fi education síbi tí ẹ̀ka education wà bọ̀ so irú tábà employ àwọn ọmọ yẹn ká wá graduate tó yẹ pé bóyá ó ṣe related course ká fi ṣe head wọn tó máa report back to tó bá ṣe bẹ́ẹ̀ á di iṣẹ́ local government pé ok ilé ìpinnu ilé yóò pinnu ilé yóò pinnu àbí ilé ìpinnu tó bá ti ń ṣe bẹ́ẹ̀ àwa Yorùbá à ń ṣe èèyàn tó le à ń ṣe èèyàn tó burú ẹ máa rí díẹ̀ everybody will be on their toes they want to do things to help. And once you can do that, one, you have created employment. Kò ní láti jẹ́ owó tó pọ̀. Ọkọ yín náà mọ̀ pé nírú ìlú ìbáyìí sí àwọn ọmọ tó ṣẹ̀ṣẹ̀ parí secondary school wọ́n máa ti lọ wáṣẹ́ kò ń ṣe ìbàjẹ́ kọ́ mọ́ wáṣẹ́ kó ṣiṣẹ́ bówó yẹ̀ ò tiẹ̀ pọ̀ at least ó máa count towards experience tó ní life. So tá bá create employment ẹ tún lè wá sọ fún àwọn tó nílé pé lẹ́yìn oṣù 6 o àbí ọdún kan o ẹ̀yin tí ilé yín bá clean jù local government á bá yín paint ẹ̀ ó máa fún wọn ní ó máa ginger wọn láti want to do more for themselves or a máa fún yín ní gallon paint méjì èlò ló ń tà ṣó ti yín rather than ká kàn máa kówó jẹ ká má ṣe the right thing. Everybody needs some form of encouragement and this will serve as one. Thank you. Ẹ ṣé ìyá mi ìmọ̀ràn tó péye ni ẹ gba àwọn ìjọba wa ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ìmọ̀ràn tí ìjọba bá fẹ́ ṣe tí wọ́n bá kó yẹn fún àwọn kan pé kí wọ́n ṣe right amúkùn ẹrù ẹ wọ wọn lókè lẹ̀ ń wò ẹ wò sàlẹ̀ tí wọ́n bá kó yẹn fún àwọn kan pé kí wọ́n ṣe nǹkan tí wọ́n máa fowó yẹn ṣe at the end of the day will be very very disgusting. Mo ti rí ẹni tí ó gba contract pé kó lọ ṣe iṣẹ́ fún ìjọba n ṣe pé bó ṣe gba owó báyìí ó lọ ra mọ́tò ó lọ ṣèyàwó ni kò tí kọ́kọ́ ṣiṣẹ́ ó kọ́ fẹ́ máa gbádùn fún òun ti arrive. Ó dàbí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti dàrú ló ti dànù tí a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí mójútó láti sin lọ tí kíjọba bá wà lórí oyè nísìn tí wọ́n bá bẹ̀rẹ̀ sí mójútó àwọn nǹkan tí ìjọba tó wà lórí oyè tó bá ní nǹkan báyìí la lè ṣe àwọn nǹkan tẹ́ ẹ lè ṣe tẹ́ ẹ tí ì ṣe ń kọ́. Good. You are very yes. Ẹ ní ọlọ́pàá àmọ́ agbára yín kọjá agbára ọlọ́pàá ṣùgbọ́n àwọn nǹkan tí ẹ lè ṣe tágbára yín ká bí irú tẹ́ sọ àwọn ọmọ skul yẹn kan gbà wọ́n èlò ni allowance tí gọ́vnà gan gbà táwọn unnecessary special adviser and special assistant wọ́n gbà can pay for these people. Irú ìmọ̀ràn wo lẹ lè gba àwọn aráàlú nípa tí wọ́n fẹ́ máa yan àwọn èèyàn sípò. Ẹ ṣé gan ni sir. Any society tó bá fẹ́ succeed must first have the interest of the people
at heart. So even competition is the key. À ń sọ̀rọ̀ ìjọba bọ̀ àwọn tó yẹ pé wọn kì í ṣèjọba tó yẹ pé àwọn gan-an ni ó bàjẹ́ ńkọ́. Mo lè má nímọ̀ lọ títí bọ̀ ọmọ kékeré ti tèmi. Mo believe pé ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀. Àwọn èèyàn wà tó ń gbé ní ilé face me I face you. Tí landlord ilé yẹn bá wá bẹ̀rẹ̀ kó bù lọ́jọ́ kan pé òkè o. Èèyàn tó bá tọ́jú ilé mi jù bóyá ń sẹ̀ kó san 20,000 àbí 10,000 lóṣù á san 8,000 ẹ jẹ́ àti ibẹ̀ yẹn bẹ̀rẹ̀. Tá bá ti ní sense of self-worth ó máa easier fún wa láti vote for the right candidate into these places. I'm sorry, this is not a political forum. I'm just saying pé tá bá máa sọ gbogbo ẹ̀ all encompassing, politics will have to come into it. So tí a bá ti mú àwọn nǹkan kéékèèké báyẹn, mo tún padà mo sọ pé wọ́n ní wọ́n ń jalè. Àwọn olè wọn ń ṣará ọ̀run. Ara ayé ni wọ́n. They live amongst us. And I can tell you that everybody ní one specific community ó mọ ẹni tó jẹ́ olè, ó mọ ẹni tó ń gbébọn, ó mọ gbogbo kìíní yẹn. But by the time we become responsible for ourselves, olè gan mọ̀ pé ayé ò gbà òun. Because what we'll do is chase them out of our society, out of our communities. So nǹkan tí mò ń sọ ni àwọn nǹkan kéékèèké bíi kí landlord ṣe nǹkan kó fún wọn ní incentives. That's the word I'm looking for. Kí local government ṣe nǹkan kó fún àwọn èèyàn ní incentives, not because ọmọ ilé mọ ọmọ ilé àbí èèyàn kan mọ èèyàn kan. No, it has to be done on a platter. Equal, everybody. Nínú kí ni wọ́n sọ pé bá ṣe bẹ̀rù làbọ̀ ọmọ kí everybody wà equal. Tá bá ṣe yẹn, àwọn nǹkan kéékèèké yìí, èmi ò believe pé ó late láti ṣe anything. Mo believe pé tá bá bẹ̀rẹ̀, ká ṣáà ti bẹ̀rẹ̀ ni with time. I can point out nǹkan kan. Nígbà tí mo ṣẹ̀ṣẹ̀ parí medical school, mo meet pẹ̀lú èèyàn prominent person kan. A wá ń sọ̀rọ̀ nípa Nigeria as a whole. And I suggested pé bí wọ́n ṣe ń gba bí national insurance number ń bí báyìí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ká mú àwọn ilé ọlọ́mọ, àwọn agbẹ̀bí, àwọn hospital ká ní random number. Ọmọ tá bá ti bí ń gbà yẹn bí over 10 years ago yẹn, ọmọ tá bá ti bí ń gbà yẹn kán bẹ̀rẹ̀ sí fún wọn ní nọ́mbà. Ìwọ ìyá tó ń bọ̀ tó bá ti bẹ̀rẹ̀ wá bẹ̀rẹ̀ pé ọmọ mélòó ló ní, ó yá gba nọ́mbà ilé. Bàbá ń ṣe lé need for census. What we need is àti mọ nǹkan a lè má capture gbogbo ẹ̀, but I'm sure that in the last 10 years we would have captured a major number of it. Tá bá dẹ̀ ti ṣe bẹ́ẹ̀, eléyìí pé ọ̀ṣẹ̀ṣẹ̀ lọ dúró tó máa ṣe census ìyẹn ti kúrò ńbẹ̀. Ìwọ tó wá sí hospital wọ́n á bèèrè lọ́wọ́ ẹ̀ pé okay kí ni nọ́mbà ẹ̀ ò tí ì ní, ó yá tẹ̀ka nọ́mbà ẹ̀ rèé. Tó bá lọ sí hospital nǹkan the only thing tó ṣe ní láti ní tẹ̀ka kó sọ orúkọ ẹ̀ àbí kó fún wọn nọ́mbà ẹ̀, gbogbo nǹkan tó ń ṣe ẹ́ wọ́n máa mọ̀. Irú nǹkan tó yẹ ká máa ronú nísìnyí tí mo dẹ̀ believe pé tá bá ti wá tí Ọlọ́run gbà fún wa ká ní nǹkan tá fẹ́, àwọn nǹkan tó yẹ ká fi síwèé so that we'll have nọ́mbà àwọn èèyàn mélòó tá fẹ́ provide for, àwọn tá fẹ́ wá sí education, àwọn tí orí wọn ò gbéwèé tá fẹ́ wá kọ́ṣẹ́. We will know. Disparity in the numbers ò ní pọ̀. Kò tèmi feel nìyẹn sir. Ẹ ṣe gbogbo nǹkan tẹ́ sọ sílẹ̀ ló yé mi yékéyéké. Ẹ jẹ́ ká padà sí orí ètò ìwòsàn, nítorí pé ìwòsàn gangan ni nígbà táwa kékeré a máa ń kọ́ nìkan a ní mímọ̀ bóyá ìmọ̀ orin yẹn o, a ní ìmọ́tótó. Ṣé ẹ mọ̀? Tẹ́ bá kọ́ dáadáa mo lè rántí mi. Ìmọ́tótó. Okay.
bóyá kí n fún àwọn tó wà lórí òpó ẹni tó bá mọ orin yẹn mo ti bá yín bẹ̀rẹ̀ ẹ̀ kí n fún àwọn tó wà lórí òpó ní ààyè láti tẹ̀ sójú òpó tí wọ́n bá mọ̀ kí n tó kọ́ mo fẹ́ káwọn èèyàn kí n wò bóyá àwọn tó mọ̀ wà àbáwọn tí ò mọ̀ wà mo mọ̀ pé máa wọ war against is discipline let us be orderly orderliness start everywhere why o ẹ mọ̀ yẹn náà àwọn yóò ìbò lẹ máa ń gbọ́ ní ìròyìn sàkásùfì lẹ máa ń gbọ́ gbà yẹn tàbí kọ́ yẹ pé bookworm ní láyé ìgbà yẹn bookworm ẹ̀yà àti kàwé ẹ̀ pé ẹ̀ tó bá máa ṣe dókítà ó gbọ́dọ̀ kàwé tó bá kàwé kò ní páàsì kò ní yege mo sì gbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ ife ẹ̀yẹ ní ẹgbà ó dà pé bọ́dá mi kan fẹ́ bá mi dá sí mo mọ̀ pọ́n mo rin yẹn nítorí pé bí mo ṣe rí tí wọ́n ti pè yẹn mo ti mọ̀ pọ́n mo rin bọ́dá mi ẹ̀ka lẹ́mẹ̀ wọn. ẹ̀ka lẹ́sà. ṣé mo rin. mo mọ̀. ó yẹ bá a kọ́ ẹ bá a kọ́. ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo ìmọ́tótó èyí ìmọ́tótó ara ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo ṣé mo gbà. ẹgbà rẹpẹtẹ pàápàá ìgbà yẹn primary school láti ń kọrin yẹn sà. bẹ́ẹ̀ni ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. tá a bá ń tò wọlé these are the things they were teaching us then. yes wọ́n tó lè lọ pé ká ṣe ká fi nǹkan náà wá hàn. yes wọ́n fi rọ́là kan lọ́wọ́ ṣé yín ọlọ́run á gbàdúrà yín ẹ ṣé gan-an nìyà mo dúpẹ́ o ọlọ́run á gbà fún wa. okay I love you guys. I just love you for who you are. For people are even typing it. Some people when they type it, computer ti change it. Wọ́n ti change orin fún wọn. Elizabeth Akande wọ́n ní ìmọ́tótó wọ́n fẹ́ ní lólè wọ́n ní love ṣẹ́gun àrùn. Nǹkan tí kọ̀mpútà wọ́n mọ̀ pé kọ̀mpútà ti bá wọn yí o wọ́n rò pé nǹkan táwọn kọ ni ló wà ń bẹ̀ o but kọ̀mpútà ti bá wọn yí ó ti yí ẹsẹ̀ rẹ̀ sókè ló lè ṣẹ́gun love ṣẹ́gun àrùn okay ló lè ṣẹ́gun àrùn they will check your teeth your nail your finger your hair and your hair cut. ẹ ṣe ẹ̀gbọ́n mi sagacity ẹ kú déédéé àsìkò yìí àǹtí àwọn àrùn wo gẹ́gẹ́ bí bóyá àrùn diarrhea right a mọ̀ pé ìmọ́tótó ló ń fà á malaria bóyá kí n máa kọ sílẹ̀ diarrhea malaria èwo la tún lè sọ tooth. kí lẹ pè sá. eyín. okay. iná orí. eku. aáyán. ìdun. àwọn àrùn wọ̀nyí ó jẹ́ àwọn nǹkan tí kò yẹ kó pààyàn ṣùgbọ́n unfortunately diarrhea malaria eku aáyán mi mọ̀ bóyá dùn lè pààyàn àwọn mẹ́rin yẹn tí mo kọ yẹn àwọn yẹn wọ́n máa ń pààyàn kò dé kó pààyàn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ eku máa ń fa Lassa fever. Yeah. No, sir. Mi mọ̀ bóyá aáyán náà ń fa Lassa fever. No, sir. Right? But wọ́n lè fa cholera. Aáyán lè fa cholera. Iná orí ò lè fa cholera. Ìdun ò lè fa cholera. Àwọn kan yìí márùn yẹn ìmọ́tótó ló ní problem nípa ẹ̀ jù àti pàápàá oúnjẹ jíjẹ mo mọ àwọn òbí kan tó yẹ pé mo sọ̀rọ̀ mo bá àwọn kan nínú consultation tí mo ṣe ní I think it was last week or this week maybe on Sunday weekend or last week wọ́n ní àwọn òbí kan wà tó yẹ pé indomie náà wọ́n á fọ́ ọmọ wọn jẹ
So, and àwa sọ̀rọ̀ pé in the next 20 years we're looking for a big problem. Nítorí pé àwọn nutrient tó yẹ kọ́mọ yẹn gbà nígbà tó wà ní kékeré kò rí gbà. And it affects so many things in life. It can affect yàtọ̀ sí spiritual, because ní Africa or Nigeria or ilẹ̀ Yoruba there are two types of problems. Some problems are physical and some problems are spiritual. So yàtọ̀ sí spiritual problem, then in 20 years time there's going to be a lot of problem. Okay, wọ́n ní ká kọ eṣinṣin sí eṣinṣin níbo lè ṣinṣin máa, okay, ká kọ eṣinṣin. Okay, so ọmọ tí ò ń jẹ nutrient tó bá di 20 years time wọn dey make provision for hospital. Kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀ in 20 years time when you keep feeding your children the wrong stuff when they were young? Yeah. Thank you very much, Uncle. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ the poor diet, oúnjẹ tí ò dá fọ́mọ, bí àwọn processed food, kí ẹ máa jẹ processed food all the time, bí Indomie tẹ́ sọ yẹn. Níbẹ̀ yẹn, so many problems àti ẹ̀ ní láti dúró di 20 years time. Níbẹ̀ yẹn, so many problems láti máa ra iṣẹ́ mọ̀ pé ọmọ tí wọn bá fún ní oúnjẹ dáadáa, chances pé ó máa mọ̀wé, ó máa sharp, ó wà reduced. Yeah. Ọmọ tí ó ti kékeré ní kwàṣọkọ̀ àbí àwọn àbúrò kwàṣọkọ̀ àtẹ̀gbọ́n kwàṣọkọ̀, chances pé ó máa survive into the future ó ti wà reduced. Nítorí àmì sọ pé ẹ má jà dúró de 20 years time. Ẹni tó dẹ̀ ń fún ọmọ ẹ̀ ní gbogbo àwọn kíní ìjẹ tọ́mọ tóbi tó kàn sọ́ra, àti ń deal pẹ̀lú childhood obesity. Bá ṣe ń deal pẹ̀lú childhood obesity, àwo tẹ̀gbọ́n ẹ̀ tó lè jẹ́ juvenile diabetes. Because àwọn ọmọ kékeré as early as 2 years, 3 years ní diabetes. So gbogbo kíní yìí la ti ń fi di wàhálà. Níbi tí mo ti ṣiṣẹ́ nígbà tí mo wà ní Nàìjíríà, tí mo wà ní pediatric department, a máa ń sọ fáwọn màmá yẹn pé ọ̀tọ̀ ni kò sówó, ọ̀tọ̀ ni kẹ́ fọ́mọ lóúnjẹ gidi. I find out pé a lot of the mothers tó complain pé poverty, it wasn't actually poverty, it was more of ignorance. Màmá tó fún ọmọ ní Indomie láàárọ̀, tó fún ní Indomie lọ́sàn-án, tó fún lálẹ́, tí ò fẹyin sí, tí ò fẹja sí, tí ò sì fi crayfish sí. Ẹ mọ̀ pé ó kàn fọmọ yẹn, ó kàn sọ pé òun náwó lórí ọmọ. But tó bá wà nǹkan bíi rice kékeré pẹ̀lú ẹ̀wà kékeré, ìyẹn ọmọ tó ti tó jẹun o, tó fi rice kékeré, tó fi ẹ̀wà kékeré, tó fi ẹja kékeré, kó fún ní bóyá orange kan kó mu lọ sí school. Oúnjẹ ti pé. Gbogbo oúnjẹ tí mo kà sílẹ̀ kò tí ì tó owó Indomie kan. So ṣe rí pé kò ń ṣe poverty nìyẹn, ignorance nìyẹn. So gbogbo àwọn kíní ló máa ní láti kọ́ àwọn ìyá. Mo mọ̀ pé tòótọ́ àwọn ọmọ kan wà tó jẹ́ fussy eaters tí wọ́n kàn fi kí ń fẹ́ jẹ oúnjẹ, bọ́ ó ní bíyàn tún ṣe máa ṣe tó yẹ pé ó máa jẹ́ kí inú ọmọ dùn láti jẹ. Ẹ lè fún ní incentive pé tó bá jẹ ilé tán, màá fún ẹ ní nǹkan kan. Bọ́ nǹkan tẹ́ bá máa fún yẹn kò ní jẹ́ nǹkan tó máa dùn jù tó tún máa fún wàhálà. So tá bá ṣe ń sọ̀rọ̀ diabetes yẹn, tọmọ tún sanra, tọmọ ní childhood obesity, àtúntò wá wàhálà. So kí ni chance pé ọmọ yẹn máa pé 20 gan? Bàbá sọ pé 20 years time la ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí rí wàhálà ẹ̀. Àwọn nǹkan tá a máa ní láti bù nìyẹn. So mo máa ń believe pé irú tí mo ti ṣiṣẹ́, wọ́n máa ń kọ́ àwọn
tó bá wà nínú oyún wọ́n ṣe máa fọ́mọ lóúnjẹ tó bá tún bímọ tán tó bá wá oúnjẹ tán máa fi sí. I give Lagos State that one wọ́n ṣe dáadáa wọ́n ní àwọn dietitians àwọn tó máa wá kọ́ yín ní bó ṣe ń ṣe yẹn ara nǹkan tí mo máa fẹ́ ka inculcate nínú àwọn òbí nìyẹn ó ń ṣe gbogbo nǹkan tọ́mọ bá fẹ́ ó fẹ́ mu coke lẹ́nu ó fẹ́ mu kíní ó ṣe gbogbo ẹ̀ ló máa ń fọ́mọ a máa ní láti la ṣe ń sọ fọ́mọ pé no I'm not going to give you that eat something healthy don't just eat junks so gbogbo apart from indomie oúnjẹ púpọ̀ wà chicken and chips tá à ń fọmọ tá a rò pé à ń fi ṣe a fi ń bọmọ jẹ́ there are better things tá a lè fọmọ healthier things tó tiẹ̀ dùn dáadáa tí o ṣe pé sugar ló contain tó dẹ̀ máa wà very okay. mo fẹ́ point out nǹkan ìgbà tẹ́ list gbogbo nǹkan yẹn hepatitis kan wà tó yẹ kó oúnjẹ ìdọ̀tí ló ń fà but most people ò mọ̀ ń pa ẹ̀ but mo fẹ́ ká fi sí back of our minds. hepatitis èwo ni ẹ BAC. I think it's C. Okay. That is, yeah. Wow. That one is foodborne. Mi ò mọ̀ mo jẹ gbọ́ yẹn for the first time. Yes, mo tẹ bẹ ṣe ń sọ ni mo list ẹ sí bíbá pé so gbogbo àwọn nǹkan báyìí ló yẹ ká máa rò. Ẹ má dẹ̀ gbàgbé pé bí mo ṣe dàgbà yìí tí n bá jẹ nǹkan tí n bá yàgbẹ́ lẹ́ẹ̀mẹwàá tọmọ kékeré bá máa fi yàgbẹ́ lẹ́ẹ̀mẹwàá tí ò bá kú díẹ̀ ló máa kú. So these are the things that we need to work on. It's not automatic. We have to be conscious and we have to do it the way it's supposed to be. Ẹ ṣé sà. Ẹ ṣé mo dúpẹ́. Fún àǹfààní àwọn tí ó wà nílé nítorí pé àti pàápàá fún àǹfààní tèmi pàápàá ẹnìkan pediatric ẹnìkan geriatric èwo ló tún wá atric ṣé mama atric náà wà. Pediatric is àwọn ọmọ kéékèèké geriatric is àwọn àgbàlagbà. Okay. Yes. Okay. Child. Ṣé wọn wá ṣe pé ní kan pediatric wọn ṣe wá pè ní chidiatric kan ṣe pé geriatric kan pè ní adultic. Wọ́n ṣàfẹ́ ẹ̀yin doctor ṣàfẹ́ make it complicated fún wa ṣá. No. Okay. Eṣinṣin, cholera, malaria, eku, ayan, poor diet. Ṣé ìjọba ló máa ṣe yẹn fún wa ní àbáwá la máa mójútó fúnra wa? Thank you. Reason tí mo ṣe sọ pé sometimes ó ju ìjọba lọ àwa la máa bẹ̀rẹ̀. Gbogbo a lè ní pé kí ìjọba àbí wọléwọlé wá bá wa clean ilé wa kò possible. Even in advanced countries tẹ́ bá fi oko lẹ̀ sílé yín àbí tẹ́ keep wájú ọ̀dọ̀ yín untidy wọ́n á pe ọlọ́pàá sí yín pé ẹ tọ́jú environment yín because ẹ ti wá di threat health threat fún àwọn tó kù. So the reason nǹkan tí mo sọ ni pé àwa as individuals la wà responsible for those things. We shouldn't put all the things sí ọrùn ìjọba. They can't do it. Even when we get our own place, we all have to be conscious. We have to be determined, and we have to be focused on what we have to do to keep our environment clean. I hope you know that by the time taba ṣe gbogbo kini, chances pé a máa náwó sórí health ó ti wà reduced. Chances pé a máa paṣẹ jẹ tá nílò lọ síbi iṣẹ́ ìyẹn ti wà reduced. Chances pé èèyàn á tún máa gbówó èèyàn máa sáré káàkiri nítorí disease tó wà avoidable ìyẹn ti kúrò ńbẹ̀. So àwọn nǹkan tó yẹ ká máa rò tó yẹ ká dẹ̀ ṣe nìyẹn. It's not the duty of the government to do that for us. The best they can do is, okay, tó bá wá ṣẹlẹ̀ o, you have a place to go. The place you have to go is the hospital. You go from their primary, secondary, tertiary hospitals. Kelly, once saw the right thing, the right place, see everybody malo. So these are the things we have to think about. It's not about the government doing everything for us. We have to be responsible for our own health to an extent.
ó dàbí ẹni tó ń jẹ ṣúgà eyín ó ní diabetes ó ní eyín ẹ̀ ń yọ, because I hope you know that téèyàn bá tún jẹ ṣúgà jù ó máa ń cause problem fún eyín. That's correct. Ṣé government ló máa wá bá ṣe ni? Ṣé government ló máa wá gbà lọ́wọ́ pé kó má jẹ ṣúgà mọ́ ni? Government lè sọ tí òun bá ń jẹ wọ́n fẹ́ mu sí wọn ní mu sí, but ìgbà tí ó bá máa kó èrè ẹ̀ òun nìkan ló máa dáfà. Ẹ ṣe ìyá wa, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín bí ẹ ṣe bá a yànnà náà kọ̀ọ̀kan. Ìdí tí ẹ ṣe sọ àwọn nǹkan báyìí ní orí ètò ìlálẹ̀ ni pé a mọ̀ pé bó pẹ́ bóyá orílẹ̀-èdè wa máa dúró nítorí pé ìyà yìí ó pọ̀, ṣùgbọ́n kí la lè ṣe láti máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún ara wa pé ìgbà tí orílẹ̀-èdè wa bá máa fi dúró, àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé, àwọn nǹkan tó yẹ ká mọ̀ àti mọ̀ díẹ̀díẹ̀ sílẹ̀ kó dàbí wáífáyà tí mo mọ̀ tẹ́ bá rí èèyàn kan tó ṣe dáadáa kí n sọ fún, tẹ́ bá rí èèyàn kan tó ṣe dáadáa, so that inú wàhálà ká kóra wa sí nísìnyìí àtún ní kóra wa sí pẹ̀lú health issue later on. Àǹtí àwọn èèyàn wa tó wà lọ́spítù níbi tẹ́yìn ti ṣiṣẹ́, ìjẹ́ ti sọ fún èèyàn kan pé tó fẹ́ bímọ pé ṣé mo rán iṣẹ́ ni tó wá ń gbé báyìí, ṣé mo rán ìgbà tó ń kẹ́sẹ̀ sókè, ṣé o mọ̀ gbà yẹn. Now funny thing ni pé mo máa ń gbọ́ wọ́n máa ń ṣe bẹ́ẹ̀, mo máa ń gbọ́ ni mi ò gbogbo ibi tẹ́bi ti ṣiṣẹ́ èmi ò experience ẹ̀ rí. What we try to do ni a máa ń jẹ́ kán wà relaxed such that wọn ní feeling pé, of course gbogbo èèyàn ló understand pé láti bímọ easy, àwọn tó ti bí wọn á sọ pé kò easy, but tún lè máa compound issue pẹ̀lú issue, so we will try as much as possible láti calm wọn down. Èmi ò rí bí tó ti ń ṣe rí o, mi ò rí, mo máa ń gbọ́ ni. In all my practice in Nigeria, mo máa ń gbọ́ from Lagos University Teaching Hospital to Lagos State, mo máa ń gbọ́ ni, mi ò rí rí. Tí bá ní mo rí rí mo parọ́ ni, mo kàn máa ń kà ni. Mi ò sọ pé kò lè ṣẹlẹ̀ o, but mo feel pé most people hearsay, exaggeration. Mi ò discredit àwọn tó ṣẹlẹ̀ sí o. I'm not saying that. It's never happened, but I'm just saying that ẹni tó bá ṣẹlẹ̀ sí kó kọ report against the person tó sọ pé ẹni báyìí sọ nǹkan báyìí. Bọ́ ṣẹlẹ̀ mọ̀ pé téèyàn bá ń kanra tó bá fẹ́ bímọ, bó ṣe máa gba ọ̀rọ̀ ó yàtọ̀ sí bó ṣe máa gba ọ̀rọ̀ on a good day. But bí mo ṣe sọ, mi ò rí rí o, mi ì gbọ́ rí, but mo kàn máa ń gbọ́ táwọn èèyàn bá ń sọ, bọ̀ kò ever ṣẹlẹ̀ on my watch rí. Okay, ẹ jẹ́ kí n tún twist the question here in another way. What is the most horrible comment passed by a medical professional that you've witnessed before? I can only speak for myself and the people I have worked with. Yeah. And I must say that they come highly recommended. I remember that I worked in one big hospital in Nigeria, and that was my first posting as a fresh graduate. And I remember going in, what if the nurses are like this, the nurses are like this, the matrons are like this and everything. So hey, I was scared, I was quite young, I was really scared and everything. And who they did but when we lost posting me, the chief matron just came in and said, "Oh, my name is I'm going to mention her name because she's somebody I respect highly. Chief Matron Okewo and Chief Matron Abiola and Chief Matron Shukwade." And when I got there, and we were like, "Okay, my Chief Matron Okewo was the Oga in the department. Said, my name is Chief Matron Okewo, but you can call me Biodu." At that time, she was in her 50s. So I was like, why would I do that? So coming from this experience, Timoni, me ever go them say, but you're not there. And I have a rule. I don't repeat what I don't know. I don't judge what I don't understand. You don't do hearsay. I don't. As a rule, I don't. I don't. So
But for all the people that have worked with me, I had it really pleasant, really pleasant. Initially, ma understand the rainbow. Patience ni gbogbo ẹ̀. Once you get to understand each other and you see what the other person's point is, it's a lot easier to deal with nurses or doctors or all health workers. Really, I think so. Personally, I don't have any problem with anybody. Okay, well, I'm seriously enjoying this because it gave me a sense of understanding of what we have to contend with when we get to Yoruba Nation. Because I'm a buy shishinja, I'm a bad aureaja, I'm a bad Oh yes, toothache, eku, iron, idun, cholera, poor diet, all these things, and poor hygiene. Maybe I can quite. put everything under poor hygiene. But lágbára ọlọ́run ọba tó dá ayé àti ọ̀run ọlọ́run gbogbo ẹ̀dẹ́ ènìyàn ọlọ́run á dì wá mú á kó àmọ́ ṣe irú àwọn nǹkan báyìí la máa mú wá sí etí ìgbọ́ àti ojú ìwòran ẹ̀yìn èèyàn wa kí a bá lè kọ́ ẹ̀kọ́ díẹ̀ díẹ̀ ení tere èjì tere ọkàn wa bẹ̀rẹ̀ sí yí padà a bẹ̀rẹ̀ ení tere èjì tere gbogbo ìdánilẹ́kọ̀ọ́ yìí ó máa jẹ́ nǹkan tó máa jẹ́ kí àwọn èèyàn lè mọ nǹkan tí wọ́n fẹ́ nítorí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ó wà ní ilẹ̀ wa nísìn tí wọ́n mọ nǹkan tí wọ́n fẹ́ tí wọ́n ní election is coming election is coming politicians give me money to eat election is coming politicians give me money to eat gbogbo àwọn ìwà ìbàjẹ́ tó yẹ ká yọ kúrò nínú ayé wa nísìn tí ẹ̀kan bá ṣe nǹkan tí ò dáa táwọn pé nǹkan tẹ́ni yìí ṣe ò dáa bọ́ nítorí pé ó jẹ́ èèyàn wa ẹlòmíà ní jẹ́ ká bá I cannot fight you for doing I cannot blame you for doing something wrong because the stranger is still there. Excuse me, that is not what my mom said to me. If you did something to a stranger and my mom is there, she will slap you. Ṣùgbọ́n I know so many people that their father, their uncle, their brother, their people are in politics. And wọ́n dẹ̀ mọ̀ pé nǹkan táwọn ẹni yìí ṣe ò dáa. Ṣùgbọ́n wọn gbà wọn ní ìmọ̀ràn tó dáa pé bàbá nǹkan tẹ́ ń ṣe yóò máa dáa. Ìyá nǹkan tẹ́ ń ṣe yóò máa dáa. Nítorí pé tí wọ́n bá sọ fún wọn kán lè dẹ́kun àwọn ìwà burúkú yìí ó máa ṣòro fún wọn nígbà míì pé nítorí pé àwọn kan lè má mọ̀ pé nǹkan táwọn ṣe ò dáa. Maybe wọ́n kàn lè rò pé èèyàn kan sọ fún mi pé nítorí pé àwọn aráàlú gan ò dáa làwọn politician náà ṣe ń hùwà tí ò dáa sí wọn. Àwọn aráàlú ni politicians actually. Yes, nítorí pé ìgbà tí wọ́n fẹ́ dìbò right ẹ ti gbowó lọ́wọ́ wọn rẹpẹtẹ wọ́n bá débẹ̀ wọ́n máa kọ́kọ́ recoup owó yẹn padà. Ṣé yé yín and èèyàn kan dẹ̀ tún sọ fún mi pé gbogbo nǹkan tí àwọn politicians ṣe tí wọ́n get away with yẹn wípé àwọn aráàlú ló jẹ́ kí wọ́n kàn get away with it. Ṣùgbọ́n àwọn aráàlú gan tó ń jalè báwo lè ní kí politician má jalè. Right ó lè gbọ́ ọ̀bọ̀n gbọ̀gbọ̀gbọ̀ lọ́rọ̀ wọn. Bẹ́ẹ̀ni àwọn fún mo sọ̀rọ̀ nípa employment of the youth. Recently mo rí ní lórí Facebook àwọn ọmọ mẹ́ta all within before about I think about 17 to 20 wọ́n lọ gbé orí èèyàn kan fẹ́ fi ṣògùn owó. Ìwé ọ̀gbọ́n yẹn náà. Ṣẹ́rí tó bá yẹ pé a ti ṣe the right thing. This ó lè máa ó sì lè ṣẹlẹ̀ bọ̀ kò kàn ní pọ̀ tó bó ṣe ń ṣẹlẹ̀ sí because àwọn ọmọ wa máa ní right role models. Wọ́n ní àwọn mi ò cast aspersion on anybody or fún iṣẹ́ tó ń ṣe or something but at least ọmọ tó yẹ kó wà ní borderline ó fẹ́ kàwé àbí kò fẹ́ kàwé tó bá ní right role model bó tiẹ̀ kàwé á kọ́ iṣẹ́ tó bá kọ́ iṣẹ́ chances pé ó máa sọ pé òun fẹ́ forí èèyàn ṣògùn owó ó wà reduced. So gbogbo nǹkan tó yẹ ká ṣe right things tó yẹ ká ṣe tá à ṣe òun bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ 20 years time nǹkan tó ń ṣe 20 years ago ló ń tẹ̀lé sí. So wàhálà tó wà wájú nísìnyí
ní 20 years time is a big problem o. bẹ́ẹ̀ ni nǹkan tá a ti ń ṣe sílẹ̀ ń sìn ni ọmọ tó kàwé tó lọ school tó ṣiṣẹ́ tó wà òkè ìjọba fún ní 200,000 ọmọ tó bọ́ṣọ tí ò tó ń ṣèkára ẹ̀ àwọn èèyàn fún ní 10 million ẹjọ́ èwo kò sẹ́ni tó wáyé wá jìyà èwo ni even àwọn òbí máa ní kọ́ mọ́ mú. nílẹ̀ Yorùbá bí mo ṣe gbọ́ wọ́n ní ẹ má bínú wọ́n ní ọmọdé ò gbọ́tàn ó gbọ́ àròbá àròbá dẹ̀ ní bàbá ìtàn. máa sọ pé àmì wọ́n máa sọ pé nǹkan tí ó ti yẹ kí àwọn òbí ti ṣe sílẹ̀ tó ń ṣe nísìn ẹ̀ríyàn tó kàn bínú tá mú bọn tá pààyàn tá gúnyàn kó tètè kó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lọ́jọ́ kan kò ṣẹ̀ṣẹ̀ yá wèrè o àwọn òbí ẹ̀ ò wọ́n mójútó tó á ti máa bínú láti kékeré àwọn òbí ẹ̀ ò mójútó ló ṣe di wàhálà ọmọ tí ó kò ṣe gbogbo ọmọ ló máa kàwé let's get that straight even in the most advanced part of the world you know, dẹ̀mí pé kò ní successful ní life ẹ̀ all they need to do is to do the right thing. mo ń wo kinní kan lórí Facebook ọmọ kan tó ń ṣe mọ́tò kò lọ sí higher institution ó dẹ̀ ti ṣe mọ́tò ó dẹ̀ sọ pé òun ò fẹ́ lọ yunifásitì o polytechnic ló fẹ́ lọ láti lọ kọ́ practical nǹkan so ìyàn mi pé kò ní successful bí ó ṣe lọ school but ó fẹ́ lọ láti lọ kọ́ application gbogbo nǹkan tó mọ̀ àwọn òbí wa we need to work sílẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí àwọn ọmọ wa in 20 years time we have a lot on our hands but it is not impossible to do we just have to do it one step at a time we may not get it fully right in the next 10 or 20 years but at least we would have done something by the time that they are up táwọn ọmọ bá ti wà upright ṣe àwọn pé chances kan máa vote in ẹni tó máa jalè ó máa wà reduced because wọ́n níṣẹ́ wọn lọ́wọ́ ní ìlú yìí you don't have to go to the uni you can go to technical school you can go and learn plumbing learn anything there's dignity in labour so èèyàn tó jẹ́ guard into securities ó kàwé there's a special thing they do for securities so ó ní dignity ní nǹkan tó ṣe these are the things tó yẹ ká fi sínú àwọn ọmọ wa àwọn tó lọ kàwé tó lọ kọ́ṣẹ́ we shouldn't look down on them they're human beings wọ́n lọ́pọlọ lórí ọpọlọ wọn kàn lè má gbé tìwé ni bí èmi báyìí sìn mi ò rò pé bóyá ọpọlọ mi ò gbé láti kọ́ iṣẹ́ télọ̀. So these are the things we have to let our children know that they are important. Ká fún wọn ní the right self-worth. Ọmọ tí ó bá fẹ́ kàwé, don't force the child. Tó bá ti ní basic education, tó lè communicate. Ẹ filẹ̀, ẹ béèrè pé kí ló fẹ́ ṣe. Ẹ jẹ́ fún yín ní example kan nígbà tí mo wà ní Nigeria. I'm going to go back to ìgbà tí mo wà ní Nigeria. Woman kan wá. Widow ni ọmọ at that time the boy was 13 and she told me that ọmọ yẹn ti ń mu sìgá ó ti ń jáde ọmọ táwọn ní high hopes for kó lọ TOEFL kó lọ ṣe kí ni àwọn fẹ́ mọ lọ sí America ẹgbẹ́kẹ́gbẹ́ ló ń kú àwọn dẹ̀ ń ṣe everything she was so bitter the boy was there she was so bitter ó dẹ̀ sọ fún wọn pé kó calm down I faced the young man I asked him what do you want to do? Ó ní òun fẹ́ kọ́ bábì and I said mo sọ fún màmá ẹ̀ mo ní báwo ni education ẹ̀ ó ní ó manage average student ó ní yẹ ẹ fílẹ̀ kó lọ kọ́ bábì but I made a pact with the boy I said okay tó bá dé táìwò ló bá ń dé láti school ó ní 3 o'clock tó bá ti délé tó jẹun tó rest díẹ̀ tó nǹkan tó kọ́ ẹ ní school lọ́jọ́ ẹ̀ kó sáré kà ṣó possible within 5 and 7 p.m. kó lọ kọ́ bábì náà kó dẹ̀ padà sílé. Ó ní bẹ́ẹ̀ ni. I said okay. The mother was looking at me like
Auntie Shefeka Yomo mi bàjẹ́ ni. I said, no. We have to negotiate with them. At the end of the day, I said, okay, Omoloko, 2-3 weeks time, come back, Mama. The mother came back and said, now the boy, tó bá ti lọ 1 hour today, Mommy kí lẹ fẹ́ kí n bá yín ṣe. The boy is in the uni now. But we have to be understanding of these boys or girls. We have to understand that wọ́n ní ọpọlọ títí wọn. They're thinking. Could drop out ní secondary school. Ó padà sí secondary school. So ní Yoruba land, mo máa ń gbọ́ pé àwọn ọmọ ó tẹ̀lé mákàgbọ́ wọ́n máa wà nídìí iṣẹ́. So these are the things we have to be conscious of. Nítorí ọmọ neighbor mi lọ sí uni. Omi nǹkan ọmọ mi must lọ sí uni. Tí ò bá ti ń ṣe nǹkan tó fẹ́ tí mo dẹ̀ ti wò pé this boy is good at what he's doing. Kí ni future prospects ọmọ yìí? Then let the boy go. Let the child go. Wow. I'm learning. I promised myself that this program should not be more than an hour. The reason being that it will be a bite size that people can go back and watch later on. When it's too long, people will just be skipping it. I don't want that to happen. Ariwo kọ́ ni music bí àwọn èèyàn wá ṣe máa ń sọ. Mo dúpẹ́ wọ̀ lọ́wọ́ gbogbo àwọn tó ti ń bá a wò látàárọ̀. Ẹ̀kọ́ pàtàkì ni eléyìí fún ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wa. Ẹ jọ̀ọ́ tí ẹ bá ní àǹfààní láti fi ètò ìránṣẹ́ sí ẹni tó máa wúlò fún, ẹ gbìyànjú kẹ́ fi ránṣẹ́ sí ẹni tó máa wúlò fún, nítorí pé àmúgbà tí áńgẹ́lì kan máa kọ sí wọn lọ́kàn tí wọ́n máa bẹ̀rẹ̀ sí ṣe nǹkan tó dáa. Kí a tó máa lọ mà, ẹ̀kọ́ wo, ìmọ̀ràn wo àbí èròǹgbà wo ẹ fẹ́ fi sí àwọn èèyàn wa lọ́kàn pé nígbà tá a bá gba Yorùbá nation ní àṣẹ ti Elédùmarè, nítorí pé ó dá mi lójú pé ní agbára Ọlọ́run ọba aláwùrábí, ọba tó ní ọjọ́ òní, ọba tó ní ohun tó dáa ní ìkáwọ́, ọba tó ti pinnu rẹ̀ pé ó máa ṣe é ṣe. Kì í ṣe pé àwọn èèyàn kan ti béèrè lọ́mìí lẹ́nu jọ́mẹ́ta pé ṣó máa ṣe é ṣe ṣá àbí kò ní ṣe é ṣe. Ọlọ́run ti pinnu ẹ̀ bó máa ṣe é ṣe, ó sì máa ṣe é ṣe tí ò sẹ́ni tó máa dá lọ́wọ́ tó máa di lọ́wọ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ò yé àwa èèyàn, nítorí pé arùpáwà la máa gbà ni, ṣùgbọ́n àwa kọ́ la máa gbà. Ọlọ́run ọba aláwùrábí, Elédùmarè, Jah Jehovah, ọba oníbúọrẹ, òun ló máa gbà fún wa. Ó dẹ̀ sọ pé òun máa gbà. Kò lọ dáadáa mo kúrò ńbẹ̀, kò ṣe déédéé mo ṣe fẹ́ ṣe mí, eléyìí dàrú mo fẹ́ bú èèyàn kan. Gbogbo yẹn tá à ń ṣe yẹn àìlọ́gbọ́n lórí ló fà á tá a fi ń ṣerú ẹ̀. Nǹkan tọ́lọ́run bá lòun máa ṣe, ó máa ṣe. When the children of Israel want to leave Egypt, there are so many people that were against Moses. Yes. And they still managed to break free because it's God's doing. I talk about the plague. Is the plague like the one that happened in Egypt about to happen in Nigeria in December? And what the plague there no shirio? What the plague kankan? Nǹkan tó ṣe ń bọ̀ tó máa pín wa fúnra ẹ̀ láì ṣe wàhálà láì ṣe làálàá ó ń bọ̀. Oko Ọbásanjọ́ ní Benue state náà lọ fi nọ́ọ̀sì yẹn 460 something acres. Àwọn bandit lọ fi nọ́ọ̀sì gbàtí mo ka comment àwọn èèyàn ní pé ó ṣẹ̀ṣẹ̀ amẹ́yẹ bọ̀ lápò ni. Tó bá yá bàbá gan máa parọ́ lórí burúkú gbogbo yẹn má dà mí gbèsè. Mo sọ̀rọ̀ láti lo statement yẹn èèyàn mi nítorí pé agbára àwọn baba ńlá wa tèmi ti witness tí mo ti mọ̀ nípa èyí ó jẹ́ nǹkan tó ń jọ mí lójú. Ó dẹ̀ jẹ́ nǹkan tí mo mọ̀ pé ní agbára Ọlọ́run ọba tó dá ayé àti ọ̀run, irú agbára tí wọ́n lò ní Egypt jọ yẹn irú ẹ̀ lọ́lọ́run máa lò fún wa. Ìgbà tó bá máa lé wa kúrò báyìí nínú Nàìjíríà, fọ́múlà tó fi máa lé wa kúrò pé ẹjọ́ ẹ má kò tí ń bá wa ẹ máa lọ, right? Bóyá àwọn náà máa gbé kẹ̀kẹ́ àti ogun àti plane wá ń gbá yẹn o. River Niger wá di Bermuda Triangle, plane tó wá fẹ́ kọjá lórí ẹ̀ báyìí River Niger kan máa fọ àwọn sínú ẹ̀ ni. Wọ́n ti fẹ́ gbé plane wá bá wa jà. Well, it happens and it's still happening.
kò bá jẹ́ bandit kò bá má jẹ́ bandit wọ́n ṣàsún wọ́n sún ìyẹn bóyá ọlọ́run fẹ́ kí bàbá gan jí bóyá áńgẹ́lì ló wá fi iná sóko bàbá gan tá a mọ̀ àwọn rúmọlẹ̀ ilẹ̀ Yorùbá bá ní kí n má sọ áńgẹ́lì bóyá àwọn rúmọlẹ̀ ilẹ̀ Yorùbá ló wá fi iná sóko bàbá ṣùgbọ́n ní gbogbo ọ̀nà ọlọ́run akọ àmọ́ ṣe ọba tó láyé àtọ̀run akọ àmọ́ ṣe kò ní dójú àtúrà kìá ìmọ̀ràn ẹ fẹ́ gba àwọn èèyàn wa pé bí wọ́n ṣe máa hùwà àti bí wọ́n ṣe máa gbégbé ayé wọn ká tó máa lọ ẹ ṣe wà. ẹ ṣé gan ni sà mo fẹ́ kí àwọn èèyàn mọ̀ pé ìlera lọ́rọ̀ Yorùbá dẹ̀ sọ pé ẹni tó bá ti ní ìlera ló ní owó ló ní àlàáfíà tí orí fífọ́ lásán bá ṣèyàn gbogbo ara ló máa affect so nǹkan tá lè avoid ẹ jẹ́ ká avoid it for our own benefit the benefits of improving our hygiene ó wà far reaching fáwa fáwọn ọmọ wa fáwọn ọmọ wa àti ń gbọ́ nípa climate change ara nǹkan tó ń fà á nìyẹn pé ẹ jọ èyí tẹ́ ẹ bá lè help ó wá ní but ilé ìtọ́ bá lè help ní kéékèèké yìí tí ò ní take time ẹ jẹ́ ká ṣe ẹ ṣé gan ni. ẹ ṣé gan ni dókítà wa Dr. Ọmọlàbákẹ́ olórúkọ tó fáìn orúkọ yẹn fìtì yín náà níwèé Ọmọlàbákẹ́ Ọlátúbọ̀sún dókítà ní ọkọ dókítà ní ìyàwó tó bá yá gan apá ilé yín gan doctor's house náà wà pé ẹ ṣé gan ni mo dúpẹ́ pọ̀ pé a pè yín ẹ sì jẹ́ wa ọlọ́run ọba aláwùrábí yóò dúró tì yín akọjú sí yín àṣẹ ń lóore gbogbo ìdáwọ́lé ìtẹ̀yìn náà bẹ́ẹ̀ ṣe làwa lóye láṣẹlẹ̀ ìfẹ́ ṣe dá wa lẹ́kọ̀ọ́ ọlọ́run Elédùmarè á bá mi máa la yín náà lẹ́kọ̀ọ́ á bá mi máa dá yín ní òye á máa bá mi fi ìmọ̀ kún ìmọ̀ yín á máa bá mi fi ọgbọ́n kún ọgbọ́n yín títí di ìgbà míì tí ó tún rí àlejò pàtàkì míì lórí ìdánilẹ́kọ̀ọ́ lórí ilẹ̀ Yorùbá lórí ilẹ̀ Oòduà lórí ètò èmi ní tòótọ́ Adé lórúkọ tèmi kò yí padà tó bá yí padà ó dá mi lójú pé ẹ̀yin gangan ni màá kọ́kọ́ sọ fún nítorí pé ẹ̀yin gangan ni tèmi o mi ì dẹ̀ lè yí padà fún àwọn àǹfààní tí ó péye lórí àwọn nǹkan tí iléeṣẹ́ Aba Remedy tó ń ṣe oríṣiríṣi egbògi tiwantiwa láti ṣe ìtọ́jú ara ẹni bí egbògi diabetes arthritis high blood sugar high blood pressure nọ́run ó pọ̀ rẹpẹtẹ o àtúntì gbé mi dé àràbàrà àràmọ̀ǹdà tuntun tàtúgbédé ẹ ṣe àwọn orin tí egungun fẹ́ jó aláṣọ funfun fẹ́ wòran ẹni tí ò lè pọ̀fọ̀ tó fẹ́ jolúwo ọ̀gbẹ̀rì fẹ́ joyè ẹ wá wo àtúntì gbé mi dé ìmí ìta gbédé yẹn tó bá máa tó bí àìpẹ́ láì jìnnà máa jẹ́ kí máa já yín sí mo lè já yín sí pàápàá gan lálẹ́ bóyá kí n já yín sí gan lálẹ́ kẹ́ẹ̀kan tí ẹ̀ wò ó nítorí pé family ṣáà ń gbogbo wa kí ni mo fẹ́ máa mú pamọ́ ńbẹ̀ kẹ́ẹ̀ wo bó ṣe rí ara máa ń dà tá a tún gbédé èyí tí ó máa jẹ́ ká pẹ́ láyé pẹ̀lú àlàáfíà ara tí ìgbà tá a bá máa fi dàgbà kò ní jẹ́ pé gbogbo ara ti di gbàgùngbàgùn ẹ̀wẹ̀lẹ̀ ẹgbà yẹ wo Aba gbẹ̀ngbẹ̀ heritage anti-aging 100 pure and natural also suitable for vegetarian eléyìí ẹ mọ̀ young sí ni ajídèwé ilẹ̀ Yorùbá ni pọ́nbélé ọ̀nàmbẹ́nu rẹ̀ wá wo ni wá wo America wonder wá wo America wonder oríṣiríṣi àwọn egbògi la ní èyí tó lè ṣe ara ní àǹfààní ó kàn jẹ́ pé egbògi kọ́ la wá tà lálẹ́ yìí ni so I'm not going to advertise anything much àwọn níbi tẹ́ bá wà àwọn nọ́mbà tẹ́ lè pè láti ra egbògi kan tàbí ìkejì òun ló ń kọjá ní abẹ́ ìwòran yín yẹn lórí red yẹn tí a fi white kọ akọ nọ́mbà sí akọ Aba Remedy Ohio Aba Remedy American Root Collection Aba Remedy kìnìkan Aba Remedy eléyìí Aba Remedy tọ̀hún oríṣiríṣi egbògi ni Ọlọ́run yọ̀ǹda fún wa tí a fi ń ṣe ìtọ́jú ara ẹni ní ìmọ̀ bóyá ọ̀pọ̀lọpọ̀ èèyàn wà lórí ètò lálẹ́ tí wọ́n mọ nǹkan tó ń jẹ́ ìnọ́run a ní chronic neck and back pain
a ní ultimate heart tonic, we have stroke, post-stroke restoration, we have anti-aging, we have migraine soap, we have Ab Slim, we have detox, we have Mercy soap, a ní Shomororo, prostate busting and prevention, a ní ẹ̀dá obìnrin, a ní fibroid, a ní ọkùnrin làdá, obìnrin lọ́kọ́, akọ̀jẹ̀dí ọ̀pá ẹ̀yìn àti àlè. Breast cancer soap and capsule, a ní all cancer terminator, a ní clear vision, a ní orunu, a ní hemorrhoid, a ní Epstein virus, a ní hepatitis B, a ní ulcer tí ó dá wa lójú pé ó ń ṣe nǹkan tí wọ́n kọ sára rẹ̀. Nítorí ìdí èyí, ẹnikẹ́ni tó bá fẹ́ ra nínú àwọn oògùn wa yìí kó kàn sí wa ní iléeṣẹ́ wa báyìí. Ẹni tí ó bá ní ìṣòro kan tàbí ìkejì tó jẹ́ spiritual problem, bákan náà ẹ lè kàn sí mi, nọ́mbà mi kò yí padà. Tó bá yí padà ẹ̀yin lè máa kọ́kọ́ mọ̀. Ó dá mi lójú pé kò kàn tí ẹ̀ yí padà gan wá pàpọ̀. Tó bá yí padà náà síbẹ̀síbẹ̀ ẹ̀yin lè máa kọ́kọ́ mọ̀, nítorí pé kò ní pẹ́ tí màá fi wá sọ fún yín pé nọ́mbà mi ti yí padà o, ẹ má pè mí sórí yẹn mọ́ o. All over the 36 states ẹ bọ́ra wo as landed property. Bíbélì sọ fún mi, ó ní aṣiwèrè ń kó ọ̀rọ̀ jọ nígbà tí kò mọ ẹni tó máa ná. Aṣiwèrè ń kó ọ̀rọ̀ jọ nígbà tí kò mọ ẹni tó máa ná. Àánú wọn ṣe mí lọ́pọ̀lọpọ̀, nítorí pé àìmọ̀kan ló ṣe ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ Yorùbá. Irú nǹkan tó kó wa dé sí wàhálà ibi tá a délé nìyẹn. Mọ́mì a sọ̀rọ̀ nípa ẹ̀lítà mọ́. Mọ́mì a sọ̀rọ̀ nípa ẹ̀lítà. We're working on it. It's not out yet, but we're working tooth and nail because so many people are asking for it. So we're working on it, and it should be out soon. We have one for bedwetting. We have herbs for bedwetting. Mo mọ̀ kẹ́ máa gbórí sókè nígbà tẹ́ gbọ́ bedwetting yẹn, nítorí pé àwọn pé herb for bedwetting kẹ̀ báwo lẹ fẹ́ ṣe tí èèyàn bá tún lo herbs ó lè má jẹ́ kí èèyàn tọ̀ lé mọ́ ni. Àbẹ́ ìmọ̀ nǹkan tó ń jẹ́ bedwetting ni. Mo sọ fún yín jọ́kọ̀ mo nígbà tẹ́mi náà wà kékeré, èmi náà ṣe bẹ́ẹ̀ o, mo ṣe bẹ́ẹ̀ dáadáa pàápàá. Mo ṣe bẹ́ẹ̀ títí bóyá mo ṣe bẹ́ẹ̀ dọ́mọ fọmọ ọdún 12 pàápàá tí ìwà fẹ́ wọ ọmọ 20 ọdún kan tó fẹ́ gbà àti mi mọ̀ bóyá gùnmù náà fún mi gbà yẹn, bóyá ọ̀dẹ̀ rò mẹ́bà ni kíkí ní ọ̀hún tó di bó ṣe yẹ kó rí. Ẹ bá bú mi, ẹni tí ó bá tọ̀ lé nínú yín kó sọ. Ìyàwó dókítà pọ̀ sí gan wọn ni láwọn ò tọ́ lérí. Wọ́n kàn ti lọ ní kánà ti lọ ní ìbá ṣojú wọn kí n bèrè pé àǹtí ṣe tọ́ lérí ṣá. Nǹkan tí màá béèrè lọ́wọ́ wọn rí nìyẹn. Tí màá béèrè lọ kò dẹ̀ sí ẹni tí yóò tọ́ lé. Tẹ́ ẹ bá tọ́ lé wọn ní dènà pí fún yín. Ẹ tọ́ lé náà nìyẹn. Tí wọ́n ti dènà pí fún rí ó ti tọ́ lé náà nìyẹn. It doesn't matter what age you stop. Tọ́lé ògo nùdí ìyàwó jẹun tán ò palẹ̀ mọ́. Ẹ ṣáà rántí orin yẹn. Èmi rántí ẹ̀ tó wọ́n máa ń kọ́ fún mi tí màá máa sunkún gbà yẹn. Màá sunkún wá kọ́ fún mi. I didn't do it. Òjò ló rọ̀jọ́ mi ń tọ́lé. Ọlọ́run á gbà fún wa. So ohun tẹ́ bá fẹ́ tí erépa ní sà, erépa ló máa ń fà á. Èmi náà rò pé erépa ló ń fà á, ṣùgbọ́n eléyìí erépa ò fà á o. Ọ̀gá ni mí nínú àwọn àtọ̀létọ̀lé gbà yẹn. Bóyá mo dẹ̀ wá ń ṣe erépa ó ti pẹ́ mi ìrántí mọ́ dáadáa pé mo mọ̀ tọ́lé dáadáa. Àwọn ọmọ ṣe erépa erépa ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ pé erépa ló ń fà á o. Èmi ò mọ̀. So maybe we can use that. Ẹ ṣe jàre sister mi Elizabeth, àgbà wá búra bẹ́wẹ̀ ò bá ṣe é rí, àgbà búra fáwa bẹ́wẹ̀ ò ṣe é rí o. Ọmọdé bá ti tọ́ lé káforíjì ò ló tọ́, àgbà búra fáwa bẹ́wẹ̀ ò ṣe é rí o. Ní ni a máa fi àdàgbà ti àṣálẹ̀ ti sí látọ̀la lọ. Mo ní àkókò tó pọ̀, ojoojúmọ́ máa ní mo lákòókò, ṣùgbọ́n iṣẹ́ kan tàbí ìkejì tẹ́ gbélé mi lọ́wọ́ náà ni ó máa ń fa ìdíwọ́ tí mi fi ń tábà wá ta, nítorí pé ìta ń ṣe lẹ́yìn ó pọ̀ ju ìta ń ṣe ní gbangba lọ. Yorùbá nation pọ́nbélé dẹ̀ ni mi ò lè dẹ̀yìn, nítorí pé mo búra pé mi ò ní da ilẹ̀ Yorùbá, mi ò dẹ̀ ní da ọmọ Yorùbá. Ibi orí ìbúra ẹ̀ ni mo dẹ̀ ṣì dúró lé lórí, nítorí pé
ẹni tó bá búra tó bá dalẹ̀ ilẹ̀ máa dà á, èmi ò sì ní dalẹ̀ kí ilẹ̀ bá máa dà mí. Gbogbo ẹni tí ó ṣe pálapàla pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá nation yìí, Ọlọ́run sọ fún mi pé wọ́n á fọmọ di, n sì fẹ́ fọmọ mi di, so therefore I cannot do it. Mi fẹ́ fáwọn èèyàn mi gan di torí ẹ̀ mo ṣe bẹ̀rẹ̀, ṣe yín àwọn èèyàn mi gangan mi fẹ́ fi di. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí àfọmọdí, Ọlọ́run ní jẹ́ ká dálẹ̀. Kò sádùúrà tó lè gbà tó máa ní Ọlọ́run nífẹ̀ẹ́. He's leaving tomorrow. We're trying to add some few things to it. So he's leaving tomorrow. I might probably communicate with you tonight, sir. I didn't know you were there until you sent your message. God bless you. And I will try and do it express so that you can get it as soon as possible. Bíyìn ni a máa fi àdàgbà ti ètò ti àṣálẹ́ ìṣítì ní àṣẹ Elédùà ọba tó ní ayé àti ọ̀run, Ọlọ́run gbogbo ẹ̀dá ènìyàn, mẹ́ta lọ́kan nínú àwọn ọ̀run. Ti ní pẹ́ yọjú sí yín, ṣùgbọ́n títí dìgbà náà, ire o, kásùn láyọ̀, ó dàbọ̀. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, àwa ni ògo adúláwọ̀. Heritage ti dé. Aba Remedy ló sọ pé àìsàn ní ṣe wá. Ṣọ́múròrò àwọn ká pẹ̀lú ẹ̀dá o. Orí fífọ́ ò dáa. Máa ń pa wá ó ṣe kókó fámọ́ ọkùnrin. Diabetes ò dáa. Rúmọ́lẹ́gùn ò dára káyé má bá wa jà o. Àbí o, kàlàfíà wo máa ti fíafíà o. Ilé iṣẹ́ Aba Remedy ṣe ń fọn rẹ̀ pé ká tọ́jú ara wa pẹ̀lú àwọn òògùn ìbílẹ̀ tiwantiwa. Egbògi ilẹ̀ Yorùbá pọ́nbélé tó ń ṣiṣẹ́ fáwọn onírúurú àìsàn bíi ẹ̀jẹ̀ ríru, high blood pressure, ìtọ̀ ṣúgà, diabetes, ẹ̀fọ́rí túlù, migraine, àwọ̀ká, arthritis, nárùn, body inching, ṣàmúlòrò àtẹ̀dá tó dààmú àwọn obìnrin. Yorùbá natural Aba Remedy ló lè yanjú ẹ̀. Manpower ọkùnrin làdá tó ń fáwọn ọkùnrin lágbára láti ṣojúṣe wọn lọ́dọ̀ àwọn aya wọn. Ọ̀sẹ̀ àánú náà wà Mercy Soap fún gbogbo ẹni tó fẹ́ràn àánú gbà. Aba Remedy láti lè ṣe Heritage TV London. Ẹ lè rí àláwọ̀ àdírẹ́sì tó ń kọjá lójú wòran yìí tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí +44 777 8957 893. Lè ṣe Heritage TV London ló ń pariwo wípé àìsàn àtàrùn onífàgbọ́ ara wa ṣe bùgbé o. Rúmọ́lẹ́gùn dára káyé má bá wa jà o. Are you looking for an online tutoring solution for maths and English? TutorSpace reaches your primary schoolers, your gifted 11+ers and your astute A-levelers. TutorSpace is the online learning tutoring solution where support comes to you, wherever and whenever you need it most. TutorSpace is the trusted way to find a tutor. Tuition spaces now available at the highest standards, striving for academic excellence. Students' exams passed at top UK scores. View some of our top independent school entrance success stories on Instagram @Remote Tutor Space.
Contact us to book your child's free 1-hour Maths and English assessment today. Even if you just want to know what level your child is currently working at without taking up tuition. Call us directly on 0208 004 8998 or visit our website www.remotetutorspace.com for more info. Tutorspace, striving for educational excellence. Ó ti yá. Gbogbo aláyẹyẹ pẹ̀lú ní pàtì àti ilé ìjọsìn ẹ fẹ́ ṣe polówó. Heritage TV. Heritage TV. Wọ́n bẹ nílùú London o. Heritage TV. Wọ́n fọwọ́ wọn sọ̀yà o. Heritage TV. ẹ̀yin aráàlú London ǹjẹ́ ẹ ti gbọ́ pé iléeṣẹ́ Heritage TV tún ti gbé àrà tuntun yọ o gbogbo àríyá yín pátápátá la ó máa bá yín polongo rẹ̀ jákèjádò gbogbo ayé ká máa ṣayẹyẹ ní London ká sì máa wò l'Amẹ́ríkà ní Nàìjíríà àti káàkiri àgbáyé lẹ́sẹ̀kẹsẹ̀ àti lójú kan náà bó jẹ́ lórí fídíò tàbí lórí photograph tó mọ́lẹ̀ yékéyéké Heritage TV ní bàbá o gbogbo àwọn ayẹyẹ yín bí ọjọ́ ìbí ìsìnkú àgbà ìgbéyàwó àjọ̀dún ilé ìjọsìn yín Heritage Television ní kẹ́ ẹ máa bọ̀ tààràtà ìlú London la wà United Kingdom la tẹ̀dó sí ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 020-800-46100 tàbí lórí ẹ̀rọ alátagbà wa ayẹyẹ@heritagetv.co.uk àti lórí ẹ̀rọ alágbèéká 0734-123-4560 Heritage TV abalẹ́tù ọmọdé làwó.